Ọjọ́ tí wọ́n sọ̀rọ̀ yẹn fún wa, wà rí pé akọ́mọ̀nà kíkọ́mù kí kan sí pé wọ́n dédé yàbá. Àrùkúnlẹ̀ ni wọ́n ní pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká ràn yín lọ́wọ́, kí lè ràn yín lọ́wọ́. Tí ó jẹ́ ìṣòro èèyàn, ọ̀sìnlọ̀ fẹ́ ràn lọ́wọ́. Ọ̀sìn náà ni bí ìṣòro wọn ṣe kúrò mẹ́, ìrànlọ́wọ́ ni ẹ̀fẹ́ ni ẹ. So, ọjọ́ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀mọ́ wárí pé ọkọ̀ ni mọ́ lọ́rùn. Àjọ yìí lóòótọ́ àkọmọ̀ náà wọ́n tí wọ́n ní lọ́kàn lórí rẹ̀ náà ni wọ́n ń ṣiṣẹ́ tọ̀. So, àjọ náà lọ́sùn ní jẹ́ bàjẹ́ láti gbogbo iye wọn pátápátá wájúwájú lọ́wọ́ mọ̀. So, ẹnìkan ní ìjára. Ó lọ jí ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ kan. Ó lọ jí ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ kan. Ẹni tí wọ́n lọ jí ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ kan, Ọlọ́run ká dára kí òun náà ti ń sọ́lẹ̀. Wàwà ó sapamọ́ lẹ́ni ẹ ṣe dé. Ẹni yẹn ó ti rí ẹni yẹn, ó wá gbé àdúrà fún rẹ̀, ó bẹ̀rẹ̀ sí fídíò rẹ̀, kí tí ó ṣe kọ ọ̀gẹ̀dẹ̀, ó ṣe ṣe ogbó ẹ̀. So, ìgbà tí ó kọ ọ̀gẹ̀dẹ̀ kan tó ṣe ẹ́fẹ̀rẹ̀ tán, so kò lọ bá o. Torí ẹni tó ṣe pé túmọ̀ àti pé yóò pàdánù ọ̀nà méjì, yóò pàdánù dúkìá, yóò pàdánù ẹ̀mí. So, wá pé ẹjọ́ lọ sí ìgboro, ní lápájá lọ jí ọ̀gẹ̀dẹ̀ wọn. Ló ń bínú pé òun sì pé lẹ́jọ́ fún ìbánilókọjẹ́ pé gbogbo ti rí olóko rẹ̀. So, ẹni ẹ̀ sá lọ sí police station lọ rìpọ́ọ̀tù. So, ẹ bá pè ló bá ní òun sú ẹ̀ fún ìbánilókọjẹ́. Ìbánilókọjẹ́ ni. So, ẹni ẹ̀ wá gbé ẹ̀rí jáde. Ní kúrú iga ní police station bẹ́ẹ̀ ni. Tí ń bẹ̀bẹ̀ tí ń sunkún. Ẹ dá fún kọ́mọ̀tẹ̀ ló dé mú orí ọjà. Ẹ̀rí tí ó wà nílẹ̀ ló jẹ́ kí ó di gẹ̀túmọ́. Ibẹ̀ kọkọ̀ bá túbọ̀ ní olóko lọ. Irú rẹ̀ ni tí kíkọ́mù fẹ́ ṣe fún ayé. Ọlọ́ba àwọn ọlọ́lá. Bí àwọn ẹ̀ bá wọn dé oko, ẹ mọ̀ lédédé wọ oko. Yóò ràn wá lọ́rùn náà, àwọn tó ń ṣàṣẹ́yìn. Nígbà tó bá rí dáa gbé fídíò rìkọ́dì tí kámẹ́rì á ti ṣe kalẹ̀. Kò ságbẹ̀. Kò sójẹ. Kò sójẹ. Rí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àwọn kíkọ́ ṣe tí wọ́n rán ìpín fún wa láti pé wọ́n ràn wá lọ́wọ́. Tí wọ́n sì ràn wá lọ́wọ́, Ọlọ́run ló ràn wọ́n. Ṣé bá mọ̀ Ọlọ́run ló kàn lè gbé wọn dìde ní olùrànlọ́wọ́ fún wa? Ṣèyí tí wọ́n ò bá ṣiṣẹ́ yẹn o, ìṣe ń bẹ fún wọn. Ẹṣẹ́ tó wà fún wọn ló máa ń ṣe aṣojú kíkọ́ mú wà lọ́sọ̀ wọn bí. Àwọn pípùlù tí àwa wọn ń ṣe kan lẹ́yìn ìgbà tí wọ́n bá ti mọ̀ wípé nǹkan tí ó lè jẹ́ tùnà sí rí ó ti wà. Wọ́n ó gbé ìgbésẹ̀ láti pọ̀ ìmébí ẹnìkan mo mọ oríṣi iye nǹkan tí mo ṣe sínú oko nítorí wọn. Wọ́n á tẹ̀sẹ̀ wọn ó bàjẹ́. Kí a lọ gbé àwọn kámẹ́rà yẹn kí a lọ gbé sí ara ọ̀pẹ. Báwọn pípù yẹn bá rí wọ́n gun ọ̀pẹ wọ́n lè àfi kí a bá tán bá gbé ìgbésẹ̀ tó bá ṣe nǹkan yẹn. Àfi kí wọ́n bóyá èèyàn ní bí ọdẹ méjì tí ó já sí pé
Thank you.